to ba lohun o mo Gbadamosi Adegoke Adelabu Penkelemesi o sese kiro ni tohun o ti gbo oruko eri tabi ko ti ka nipa e ta ba wa ri eni to lohun o mo Lion of the West ti o si gbo oruko Adelabu tabi Penkelemesi ri oni tohun a ti gbo ti won bu enikan wi pe olori gboro bi ipo si Adelabu amo obe eyan kan ba wa to ni ohun o gbo oruko Adegoke Adelabu ri ti o si gbo Penkelemesi ri bakan na ti o gbo ki won ma bu yan ni olori gboro bi ipo si Adelabu ri a je wi pe oni tohun o ti idaye lasiko ti Adelabu to nlo daula nile yi niyan tabi ki oni tohun je eni ti o nife si kika nipa itan awon akoni aye atijo Adelabu le pe te fi la lale garaga Adegoke Penkelemesi kan ilu Ibadan kan ni jake jado ile kaaro ojibi to wa labe isakoso ijoba Western Region lasiko na ati gbogbo ti butoro orile ede Nigeria ni won ti npokiki Adelabu eni ti inogi jere nje Lion of the West iyen kini hun iwo orun egbona ta ni Gbadamosi Adegoke Adelabu Penkelemesi omo ilu Ibadan ni ni ipinle Oyo tasiko yi oloselu to danto ni to si se fokantan oselu ye Adelabu doju pali o mo ife ati erongba okun awon eniyan re o si mo orisirisi ona lati mu inu won dun ni gbogbo igba ojo keta osu kesan odun 1915 iyen September 3rd 1915 ni won bi Adelabu silu Ibadan o si ku ni ojo kedogbon osu keta odun 1958 iyen March 25 1958 leni odun meta le logoji 43 asiko ti rawo Adelabu ntan gan ni ku si lowo ose bi ologbe oba femi awo lowo se gba yi to ninu oselu nile kaaro ojire ko fere si enikan ninu itan eyi to gbe na woju awo lowo to Adelabu ata ati oju nla won mejeji ninu oselu amo se ni laanu wi pe lasiko ti rawo Adelabu ntan ti opopolopo eyan ti won si npokiki e kaakiri orileede Nigeria ati kaakiri agbaye ni rawo re ja sooroso ti iku si si lowo ise omo egbe oselu National Council for Nigeria and the Cameroon eyi to wa yoruko pada de National Convention of Nigeria Citizens NCNC ni Adegoke Adelabu Penkelemesi lasiko na nigbati oba femi awo lowo wa ninu egbe oselu Action Group iyen AG ni gbogbo asiko ta nwi isa orileede Nigeria o ti igba ominira oyinbo enu Adelabu koja amoran imoran Yoruba enu e papa lekenka amo bo se gbo oyinbo to tun gbo Yoruba to ki se amulumala o to ba fe so oyinbo a so oyinbo nisan to ba si fe so Yoruba a so Yoruba taara ti Adelabu ba nsoro adabi ke eyan o ma pon lenu la bo tile je wi pe eniyan ti o fi be lara pupo ni Adelabu je amo sibe oyinbo enu e gbankogbi ni lara irufe oyinbo ti Adelabu so to mile tititi nigba na titi lodo ni oloni ohun ni peculiar mess eyi to je oro to lo lati se apejuwe ohun to nsele ni legbimo asofin ti Western Region lasiko na amo peculiar mess ti Adelabu so na o wuwo pupo leti ogoro awon ololufe papa awon ti won o fi taratara kawe peculiar mess yi ni won wa ngbepo yi enu nigba na nitori pe won o gboru oyinbo be ri amo dipo peculiar mess won ro wi pe Penkelemesi ni Adelabu so Penkelemesi Penkelemesi yi ni gbogbo eyan wa bere si ni gbepo yi enu ti won so kiri igboro lasiko na wa ni o gbo oyinbo tuntun eyi ti Adelabu se tun lo fi bu awo lowo o ni Penkelemesi lo ba fe mi awo lowo o oro Penkelemesi yi o wa gbale gbale gbalu gbagboro bi lakatabu ti ngba nu oko peculiar mess turned to Penkelemesi eyi lo si sokunfa inogije Penkelemesi Penkelemesi eyi ti won pe Adelabu titi di oni oloni ninu idibo Western Region lodun 1956 ariwo oruko Adelabu Penkelemesi ni ogunlogo awon eniyan pa nitori wipe
eni ti yo di Premier Western Region lasiko na ko le se yin Adelabu Adegoke Penkelemesi tabi oba Femi Awolowo ti egbe oselu Action Group lasiko ti ipolongo obo nlo lowo to ngbona lotun to ngbona losi oyinbo kan wa to je ore Adelabu toruko en je Albert Yonan oyinbo yi la gbo wipe o mu amoran wa wipe ki Adelabu o fi ase si kawon o ko awon aso kan wole lati oke okun eyi ti aworan ati oruko Adegoke Adelabu ma wa lara igadagba gadagba Adelabu fi ase si Yonan ko aso ta wi wole sorilede Nigeria lopo yanturu awon eyan ra sege si aso Adelabu yi lara gege bi won se gbero re ogbon ipolongo obo kan loto ni aso yi je bi aso ti won ko wole se po to loju ese ni won ti taatan eyi wu Yonan lori pupo lati tun ko bitibiti oju keji aso na wole awon eyan tun bo won tun ra aso na daada okike Adelabu wa ntan gbo lotun losi niwa atileyin be le ru nba awon omo egbe oselu Action Group nitori wipe lasiko na gbogbo aropo ati ayokuro oselu fi han gbangba gbangba wipe egbe oselu NCNC eyi ti Adelabu le waju fun ni kusu iwo orun lo ma fakoyo julo ninu idibo na eyi ti yo si so Adelabu the Premier Western Region fun idi eyi leyin owo aso kini ati ikeji ti Albert Yonan ko wole Yonan tun gba ile ifowopamọ African Continental Bank lo leko lati lo ya owo owo to fe ya na po gan o fe tun fi ko aso mi wole eyi to ma yato si awon meji ita kokoko ti won ti kokota o ngbero lati ta aso eleketa yi leyin ti Adelabu ba ti wole gege bi Premier Western Region won fe fi da wodunu ile ifowopamọ na ri Yonan gege bi ore Adelabu won gba lati ya lowo na bi owo ohun bo se po to Albert Yonan gba owo o ko aso wole lopo yanturu amo ma se o egbe oselu Action Group labe idari baba olugbe oba Femi Awolowo lo ni omo egbe to po julo ni legbimo asofin Western Region leyin idibo na oba Femi Awolowo lo wa pada di Premier Western Region ki se Adelabu aso tuntun ti Albert Yonan ko wole o se ta mo bisede nitori wipe won ti ko ruko Adegoke Adelabu Premier of Western Region sara aso na aso o se ta nitori Adelabu o wole owo o si wole ti won o da pada fun banki awon banki bere si ni da Albert Yonan laamu wipe ko da owo to ya pada bi be ko gbadu gbadu agbowo agbadu lowo e lojo ke dogbon osu keta iyen March 25 odun 1958 ni gbegede gbina gba ti ele rusungi Yonan be Adelabu lati jowo tele ohun lo si African Continental Bank leko nibi to ti ya owo aso na wipe ko ba ohun be ki won ti e fun ohun ni asiko die lati da owo won pada Adelabu gba won jolo Eko yi ni won lo ti won dari bo si Badan ni role Albert Yonan lo wa oko Adegoke Adelabu Penkelemesi joko segbe ni waju awon omose Adegoke Penkelemesi meji joko seyin o ma se o bi won se de agbegbe ode remo si iperu ni ipinle Ogun oko won fori sori pelu oko mi eyi to n sare bo to n lo si Eko ojo buruku ojo ariwo gba lojo yi ijamba oko na lagbara pupo o amo ma se o ki won to ko won dele iwosan Adelabu ti dake ariwo ta gongo so changba fo olorokun lo bi oyin ina bolu afara oyin ki a loyin di gbigbe ilu Ibadan ati gbogbo ilu labe gusu iwo orun ta mo si Western Region fe gbina lojo ta wi yi adanu nla gba ni ku Adelabu je lati se eye ekeyin egbe oselu NCNC ti Adelabu je okan lara won lora posi eleyi ti won fi gbe oku e posi na ara mandani ni se ni posi na gun ori gboro gboro ti posi na ri lo sokunfa bi awon eyan se ma nbu eni ti ori e ba gun wipe olori gboro bi posi Adelabu ti lodo ni oloni kolohun oba ko dele re fun Lion of the West Gbadamosi
Adegoke, Adelabu Penkelemesi. Ami. Fun opopolopo itan nipa awon akoni aye atijo kaakiri kakakiri ati itan nipa awon eranko lorisirisi pelu opopolopo awon itan eyi to nsin ni gbere la kaye. Edakun e ba wa subscribe si ikan ni YouTube channel wa iyen Adetuedumare TV. E follow wa lori Facebook na pelu Adetuedumare. Awa lori TikTok na pelu Adetuedumare. Nje titi igba mi ta tun ma pade labi oni seyin ko ni sawa na o emi ni mo ki yin jare olufemi omila ni loruko temi baba mi ni je last born lelere atubi ojupon koko ma fo oko laide ojupon koko dana sun le baba ni ke emi atubi animo bi isu.